ما أكلت لحما من لحومي
foot wale mi mo pa je yi era kan bayi ekiri kan bayi mo je nu eran re wala aqidu damma min dammi kola je kan bayi kokan lenu ninu awon ege yusu fa inna luhuma la anbiya haramun lana tori pe era wa nabi orun wa nabi akuru era yin iwo ni fu wa godo je wala taqulu al ardu awani gago ile ko godo je rayi wala hayawana tatu apa weranko ibi oje yusufu faqala yaqubu arabi yaqubu wada min aina jita oda iwo koko ibo lo ti po wa ila aina kusanita ibo lo sin lo faqala di ibo jitu min ardi baladin ah oluwa nabi akubu erilede bayi mi ti nbo wa ila aina kusanitu ibo nbo lati tolo ti nbo ni ibo lo wa nlo wa kusanitu ila kanaan oluwa yakubu ilu kanaanu limin lo li azura akali fi llahi posisi ti lo sibe iko ko ni rojo ba nabi yakubu o ori posisi ti lo sibe omo iya mi ni lo wu nitori olo falamma dakhali to ba no ma ya e ko bi olere bo ti so salatu do bo ti kiru to bo ti lo gbọlọ won ba gbọ to je wa to ma ya re je feran ara yin omo ya mi be ota ni won si siku ni omo ya mi be da da ni keji re sin binu e ba wa wi pe ah o itura le o ko ni ko ikeji re ko le kan ni je aru yo lagbara ni ni keni o ni kan ni okoko ni omo ya re nu e si mo bo omo ya re sota la تجس أن لوحدتي وتفردي ومن التفرد في زمانك فزدودي ذهب الإخاء تستدمير من قلبي ألفيت ثم لك ثم لا أسود يا أيها الإخوان إني راحل جوكا لو أنا ما سوبي بام يا بي أوان لوت وان هو ما هما فاي لفوي ماما كاتي لوت ما فوانا لبي أوان لوت وان هو بابا تيجي يسي مهما غيت الأمور فإني فاني وقام بابا تنا وقام مسألة سيجي وقام مسألة سي فان بابا وانتين سي لوانا انسي فان بابا وانتين كيرون بي لوانا كيرون بي لوني أوام مسألة سي لا ترى يميني جاي مامو فموكو ملي يواني وانتين جاي ملي وانكو وانسي فو مسألة سي وانسي لو وانسي مكو مسألة سي مي يوكا مسألة سي يوتي وانسي تنوكو wẹrẹ ni wọn kọ lókè wọn sì kú wọn sì dé láṣpítà mọ láàyídà só láṣẹ ń lọ gbogbo ẹ sì ń lọ wọn sì pẹlẹ jímọ ní mọsálásí ọtẹ ọlọpàá sì ń kírọ bá nẹbi bí irú mọsálásí mi ọgbọdọ kírun bẹ mọsálásí wo ló ti máa kírun wa nẹbi lamásídéèdò ó sì sà àlàkàtúwà ìbẹ̀wò ni o ti jẹ máa bá ọkọ máa kírun àmọ mọsálásí àwọn tí kírun bẹ wọn ti wá tá a kọ ni má kírun bẹ wà nẹ ya na sunu matala siote awon de de na wan kinna ni matala siote ama ta na o se be la tun tiri fadila fi shakhs li kismati se do ni pole ma ba folo wa ko yi won ma pe won na si suna won wa fi oje imam ni matala siote iwo na wa je imam ote o wa kiun ni kiun ote àwọn tí ń kírun lẹ́yìn náà ń kírun ọ̀tẹ̀ ìwọ ń jẹ́ lè máa mú ọ̀tẹ̀ àwọn màmú mẹ́rin náà jẹ́ máa mú mi ọ̀tẹ̀. fa iná ọgbẹ́ka ọ̀zá kó wa kó sáàmù. ṣé gbọ̀ngàn ọlọ́run ní máa ṣáàṣì bí òun sì ní máa gbìn.
Oun ni ma saski ije wa imu wa oni ma kun. O pite mi mo le je boya yan ati tokun mi lo fi sinu. Eyi to pin ma mi nu. Yo si pite e fun boya e ko kan. Mai mai kan. Beske kan. Eyi to pin mo nu o dupe mi. Fa ni'matullahi la tuhsa bila adadi. Yare se pe laye iwo je to da iya re wa je to da ma wo le lo maka o ke lo se maka maka re nu yare ni madina re nu yare ni kaaba re nu yare ni safat madina yare ni makam ibrahim yare ni fa ni'matullahi la tuhsa bila adadi wa so ti won wo wa so ti yare won awa lo raiwa awa bora bi malaika won ko raiwa o se olohun o goju o ti baje latami fa ni'matullahi la tuhsa bila adadi emi le mi ra yan ti ya mi oje ma sha Allah in ba won rata in le wedu gugu an bossa gugu ti ya bi se be gugu e mama ba wa ko ni do la fa lo won akibi do la fa lo won alabi eyin na ni aja wori lo tori ta ni si ba mu a wa jo wori ah ah gugu ti se ma je na ni ah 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 rayi akbar lo in be ni si ma ni o ni rari olohun si ja fa ni imatullahi la tuhsa atoro afa mi o wa da po mo ti ya mi abo ti ya mi la koko ta fa tele fa inda lil wara khaira wa in am sori pa ti fun loyan afa mi o si be ma nipa ti fa be mi o se nikan be nipa ti bi si la o se nikan be nipa ti to si la o se nikan be nipa mo toju bo tan ni o se do wa fun mi lo do afa adua ya mi nsise tafa mi nsise iwo mo to ba nbe ni Baba toju ya re o le gbadun ayi ibi le mi fo so ya ni igba ki awu mi fo wa li agbagba ye le tin so yi agu meta o mo ti ji o ti fo so ya mi ti won fo ti o ma ja e ba wa se allah to gbe mu o bule wa ji ya o me wa alaji o mi a ku fo so e wa e ku kan ni ka ma fo mu temi ni won fo emi ni fo ti ya ni aso temi ni o ma jija du po fo ti ya mi ni emi ni mo fo kan jo fo so ya re ije o lo ba won alaja le lati di oko re pe to ra mo alaja ra ko se ke yo da mi lo ra won alaja ni sunday ko wa de be ko gba ya ra ya re ko tu gugu e se ko fo so re ko pa jo se be o wa lo gba ye re o ni gbaye ni o wa loro ni ojo ra o gbadu aya ko tun se ta ba be mami eyin da ma bo ni mo ti mo na de ta ba gbo fe wona o ti tu gbo e se bayi adija ta gba ro olohun o ni ni da mo ra ro e wo ga olohun ni ko ti se e jo olohun si stamp pe ya baba pe pe na mo ba je pe ai ba ti ta ba do wo lo yo o se ru ku ko ni se ru fa inda wa lil wara khayra wa in amo ama me to wa be lo kon be wo lo kon be wa ti ko ta o ni me ta ma bilare gbo to je lo ni bi ya no ba bi ozo je eh governor lo po eh ya le lu bi o ummi president ni bo ni ya le lu bi o ummi ndio su mesa
يا بياما يا ماما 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 يا You more for me. You won't do him for. You won't do that. Oh, oh, ah, I like that. You're talking about what came up with me. You came up for straight. You are the element. What about you? Me, are the baby all of Connecticut. Oh, me, oh, me, oh, me, Adila. You know, Jackie, me, are the you are so long way, you are so repelled. I are. هي في قلبي لنا أنسى أني أبني بقى من لن أنسى إن إنت يا بلا إلى ببواري جبوي أنا ما هو يباتي ما بواري كلا يجي يا بابي مي إن بعد كي بواري بيبام بواري تي بهم بي بواري لون روم بي لون بوي ما شاء الله هي في Yusuf ahalakani Allah
ko iwa nabi yakubu bo ba gbe mo je yesu wo mo re kolo mo pa ni re kama halakal umara fi akhir zamani ya je bo lohun o ti pa awon alasere bo ba di gbeyin aye mo pare ni se abi mo pare tamatallah mo pare ni se abi mo pare bo mo alase mo ẹyin sinetọ ẹyin débẹta ẹyin ẹsùn fún mọtò bẹẹ sáré pé wọn ní ìṣẹgbọdì yáì wọn ní gàrí di báyìí ibáwa ta tẹka fún yín náà ni àwa tẹ yá ìkáwa náà ni àwa tẹ rẹẹtì káwa náà ni kí la wá bẹnẹfíìtì lára yín pẹlú káwa ta tẹ fún yín ẹyin nu ọlọrun kí lọmọ nàìjíríà bẹnẹfíìtì iná ṣẹjú márùnún múmú lọ ọsẹ méjì. Bomi ba ka to ese bi yo wa ni pe ba sikale ba e ba ka wa mo omo Nigeria na si ni emi a ma so ke ba ti gba ki a mo Nigeria to ron ba tun ni owo ni ina ti e di dogu ni ina kala wa ni Nigeria ni Allah ilu ta lowo ti mo se gba obi ti bi ti owo lowo awon eyan ta si mo se emele fele abi ki won pe 4 trillion naira in lori come back ni se ki won fi se kẹ ẹ kó 4 trillion naira yìí kẹ ẹ pa àwọn nepa ẹ wá kí là á se owó ni tí na nàìjíríà ò ní kú mọ ẹ ṣe ẹ gba tàbáṣà fa ẹ ìgbà tán kí lè fi se ẹ ìjọba nàìjíríà ìfanárì yọ parí kí lọ ọlọpàá ní ẹ wá lórí nǹkan tẹkọ fún wa ẹ mọ kàn balẹ̀. Ọba Jásíkè mọ̀ pa Yusuf ọmọ rẹ̀. Àhàlákà ni àwọ̀. Kọ́lọ̀ wọn àhàlákà kọ́ pa àwọn rẹ̀. Kàmá àhàlákà lè umara fi àkìrì zámà ni. Bí o ti pa àwọn aláṣẹ rẹ nígbẹ̀yìn ayé. Yáyà bó iná àkálítò yóò súnfà. Àhàlákà ni àwọ̀. Kàmá àhàlákà lè ulama. Ọjọ́ mọ̀jọ́ mọ̀ rẹ̀ èmi gbogbo tí wọ́n bá wájú ẹ̀ bá gbé lóòótọ́ èmi mọ̀pọ̀ mọ̀ rẹ̀ jẹ́ kọ́lọ̀ wọn pa òun rẹ̀ bí o ti pa àwọn afá rẹ̀ nígbẹ̀yìn ayé. Ìyá ẹ wá ń ṣe àbíọ̀ṣẹ́. Akaramakala. Bẹ́ẹ̀ bá tàbí sí kúkúrú ṣe para ẹni rà fàákà. Salaamu alaykum wa rahmatulah wa barakatuh. Lọ́mọ akẹ́ àwọn bàbá nìkẹ́ni, lọ́mọ sàánú àwọn bàbá nìkẹ́ni, èsì ọ̀rọ̀ fún àfá ẹ̀yà sókótó. Yóò fi gbúlò. Kò sí tó fẹ́ kú ìgbúlò fẹ́. Àbá ọ̀hún sálẹ̀ fọ́. Àwọn bàbá wa tí wọ́n ti kọjá ni. Bèlè ayé mi wà ládàbí. Ìgbà ni wọ́n fi bára wọn lò. Àfọ òkè àárín, àfọ gẹ́gẹ́, àfọ gbági, àfọ àbóníyà. Bẹ́ẹ̀ bá wá rí wọn, àfọ òkùnpa bẹ́ẹ̀ bá rí wọn, wọ́n dì mọ́ra wọn, wọ́n fẹ̀kẹ́ kí ẹ̀kẹ́, wọ́n fẹ́ràn ara wọn. Àwa àtòní ẹsẹ̀ wa ń tẹ̀lẹ́sẹ̀ inú wa ò sì tẹ̀lé. Látìnà ọmọ kọ́lẹ̀ fún òbí já àlìkálí jẹ́ ìfì. Àwọn alájà ni mo ta ní Sokoto ó ti mọ̀ pé òní lè lọ ọbẹ̀ wọn. Ọ̀dọ̀ wa níyìn náà ni wọ́n wá ìbejì ẹ̀mẹ́ta wọn bi. Àmọ́ sẹ́ẹ̀lì sèǹtì àgbẹ̀ fún wọn. Alájà ò tí ì mọ alájà ìmọ̀ tó ń bá torí ọmọ kó ṣe ọgbọ̀n ọdún títí wá náà ni àwa ni bàbá parí sí ọ̀hún àwa láàkọ́ lò fún yín. Ẹ ṣe ìjọ mẹ́rin lẹ́yìn ní gbogbo ẹni tá a máa ṣe gbẹ̀yìn bá wá ń wo bí olóbìn fújọ́ mẹ́rin sọ ọjà òní tá a sọ̀bọ̀. Àbá ọ̀hún bídò á iná sì kọ́ ní sálà fún wọ́n lò sí ní wá bọ̀rọ̀ yìí
وإن الأغنياء يملأهم دينا
oni ti o sele bi pare won ni pe be se ni o mu won da gbogbo banki ni won ya ya won gba die do mi won gba gbogbo le oni ti o sele fun won wa ya bu kan fun kara ku yo wa ku awon telika wa lisa ladai sabru ti won ni pe won ni so eja pelo eja pa fa wa ogesi won won sa bla fa won ni ni suru ma o kan ju ani o pa ti won je ẹyin jẹ wọn ẹni náà àbọ̀rẹ́ ń bàbá wa fáwọn àgbà arẹ́sìnkùn rèmí rèdò gbogbo tẹ́ ń bá ń fẹ́ ọlọ́wọ̀n ní fi jẹ yíyà ámì kódà bá fọ́jú bàbá yìí ṣe ámì ọlọ́wọ̀n sàánì ámì aṣọ tí wọ́n ń sin ọmọ. Mo ni beere lọwọ.